juba falase aye mo juba falase orun oba to ni kokoro ojo lowo mo seba onibode orun oba tin si oba tin ti be ko lo ba juba ile ile lanu fun okete te ri yen muri ki ile ile lanu fun emi muri ki re o olorun baba olorun omo olorun emi mimo akiki ton olorun iyanu olorun a pe dahun olorun a pe juba uja atabatubu olodumare afiku ologun ma fiti bon se eri bowo ija lala awa laarin awon ija nla epo oko farao ogbigba ti gbani ninu ewu oba alade imole alade ewura alade ogo oba awon oba alagbala itura alagbala imole oba to fi mo bora bi asun alaso funfun bi oju orun oro ti nbe ninu apoti eri fohun ajiraka gburabu oba to gbura fomi okun asale atu asaki awa oba ti nbe ninu orun efulufuli arojibika olorun baba olorun omo olorun emi mo olorun lorimolade omo tun lase ajagmo kadi akunda erin atunda eledumare eni olorun da ti o se farawe olorun awon agbagba emi woli ti won gbe nibi mimo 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 kristi are apase awon alase oba to pase fojo tojo yo oba to pase fokun to gbo mose nija pase ki awon orun ma si pase ki awon orun ma si pase ki awon orun ma si oni bodi orun ma si lekun ojo oni o ire ko wole to wa wa ki adaba silo adaba rama adaba jerusalemu adaba iwosun isegun ko sokale ko ba pelo mi o adaba ti soju orun yoro